Friday. Ben. That is piercing line. Yeah. Ẹ sọ nǹkankan wípé tí a ní láti jẹ́ kí wọ́n a ní bearish candlestick, a wá ní èyí tó gap bóyá bullish tó gap. Ben. Ẹ wá sọ kan pé a nílò láti dúró kí candlestick yẹn kó form tán. Ben. Mo wá rò nínú èmi wá rò wípé ṣó necessary ká dúró because a ti rí pé ó ti wà gap already. Kí ni reason tó yẹ ká tún fi dúró? Ká tún fẹ́ mọ̀ nìyẹn. Okay. Reason ni wípé torí pé candlestick gap down. Ó wá ní process pé bóyá ó ń form bí bullish. Kò sọ pé bullish náà ló máa fi parí. Candlestick ó lè padà turn kó di bearish. So a fẹ́ kó parí ká tó lè sọ pé okay o nǹkan báyìí lélẹ̀. Okay. Ti yé wa báyẹn. Ó ti yé mi. Mr. Ike, ẹ mute to speaker yín. Okay, sorry please Mr. Àwa tí ariwo bá wà background wa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mute mic wa. Thank you. Alright, so now lẹ́nìí sìn à ń continue nípa ẹ̀kọ́ wa lórí candlestick. Ṣé a lè rí screen mi? Bẹ́ẹ̀ni. Alright, so now à ń tẹ̀síwájú lórí candlestick. Ọ̀sẹ̀ tí a wà yìí náà ni a máa parí candlestick tí a máa bọ́ sí ìpele míì ní ọ̀sẹ̀ tó ń bọ̀. So tí àwọn candlestick kọ̀ọ̀kan bá ṣì difficult fún wa láti mọ̀, ẹ jọ̀ọ́ ẹ ká lọ tún ìwé wa gbé torí tá bá máa bọ́ sí ìpele míì ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a ní máa dárúkọ candlestick fún wa mọ́ àti ní ìgbàgbọ́ wípé òkè o àti mọ̀ candlestick àti mọ̀ nìyẹn. Okay, so now a ti parí àwọn candlestick oní méjì. So a fẹ́ bẹ̀rẹ̀ candlestick oní mẹ́ta. Àwọn candlestick tí a ní nínú oní mẹ́ta yìí wọ́n pọ̀. Méjì péré ni wọ́n ṣùgbọ́n a máa wò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. A máa wo ẹyọ kan lénìí, a máa wo ẹyọ kan tó kù ní next class wa ní ọjọ́ Wednesday. Tó bá máa fi wá di ọjọ́ Friday, a máa wá ṣe revision lórí candlestick tí a ti ṣe. A máa ṣe revision lórí ẹ̀ lọ́jọ́ Friday kó dípa wá bọ́ sí ìpele míì ní next week ní ọ̀sẹ̀ tó ń bọ̀. So candlestick tí a fẹ́ sọ̀rọ̀ lénìí nípa ẹ̀ à ń pè candlestick yìí ní morning star. Morning star yìí ó sọ fún wa wípé kí a rà, ó sọ fún wa pé buy. Ìdàkejì ẹ̀ fún titi sell à ń pè ní evening star. Evening star eléyìí sọ fún wa pé ká sell nínú market. Morning star ó sọ fún wa pé ká buy. Evening star ó sọ fún wa pé ká sell. So báwo la ṣe wá fẹ́ dá candlestick yìí mọ̀? Ó ní àwọn oríṣiríṣi ọ̀nà tí àwọn candlestick yìí fi lè present ra wọn. Ṣùgbọ́n kí mo máa ń sọ fún wa wípé ṣùgbọ́n tí a bá ti mọ explanation tó wà nídìí ẹ̀, tá a bá ti mọ bí candlestick yìí àwọn ọwọ́ tó máa ń gbé wá, kò sí bí market ṣe máa form ní another manner tí a ní lè fi sọ wípé no evening star lélẹ̀ tàbí morning star. A máa mọ nǹkan tí a fẹ́ pè ṣáá ni tí a bá ti mọ nǹkan tí candlestick yẹn tí ó ń ṣe. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ morning star. Now mo fẹ́ kí a fi etí sílẹ̀ dáadáa o. Morning star tó ń sọ fún wa pé buy. Àkọ́kọ́ a máa kọ́kọ́ ní bearish candlestick. Bearish candlestick yìí jẹ́ candlestick pé bọ́ọ̀dì ẹ̀ máa ń tóbi, kò ń ṣe tí bọ́ọ̀dì ẹ̀ kéré o. Bọ́ọ̀dì ẹ̀ máa ń tóbi. Ó lè jẹ́ bearish engulfing, ó lè jẹ́ bearish marabuzo tó tóbi.
ṣùgbọ́n bearish candlestick yìí ó máa jẹ́ candlestick tó tóbi, body size yẹ ó máa tóbi, ó lè wá ní wicks kó gùn, kó ní wicks yẹ kò bá gùn ṣanṣan lọ báyìí, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ mọ̀ pé body ẹ̀ body ẹ̀ tóbi, ó lè ní wicks tó gùn báyẹn kó ní wicks míì tó kéré báyìí, ṣóyè wa ó lè ní kó rí báyìí. Ní àárín ẹ̀ a fẹ́ ní another candlestick. Ṣẹ́rí candlestick tó wà ní àárín yìí ó lè jẹ́ bearish ó lè jẹ́ bullish. Ẹ bá gbọ́dọ̀ sọ fún wa pé formation candlestick yìí ó jẹ́ mẹ́ta. Ṣẹ́rí candlestick tó wà láàárín ó lè jẹ́ bearish ó lè jẹ́ bullish, ṣùgbọ́n èyí tí a fẹ́ pay attention wa sí òun nìyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ àti èyí tó jẹ́ ìkẹta. Tó bá ti jẹ́ morning star ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú bearish ló máa fi bẹ̀rẹ̀, bearish candlestick ló máa fi bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé bearish yóò open látòkè ó dẹ̀ close nísàlẹ̀. Ìmíì tó tẹ̀lé tó bá jẹ́ bearish ni òun náà máa open nísàlẹ̀ yìí, ó máa open níbi tẹ́lẹ̀ ti close, ó máa lọ ṣe kí ni, ó máa lọ close nísàlẹ̀. Tó bá dẹ̀ close nísàlẹ̀ nǹkan tá fẹ́ rí tó fẹ́ tẹ̀lé next òun ni bullish candlestick, bullish candlestick. Àkọ́kọ́ a ní bearish candle, láàrin a ní bearish, ìgbà míì wà a lè ní bullish, màá ya oríṣiríṣi fún wa, so tí bá ṣe yà fún wa bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ kí àwa náà ká máa yà sínú ìwé wa. So èyí tó máa jẹ́ ẹlẹ́kẹta ó máa jẹ́ bullish candlestick tóun náà tó tóbi ní bọ́dì. Ṣẹ́rí ní bọ́dì ẹ̀ a lè ní kó tóbi báyìí kó ga ju ti bearish yìí lọ, a lè ní kó kéré díẹ̀ sí bearish, ṣùgbọ́n a ò lè ní kó rí báyìí. Eléyìí ò kì í ṣe morning star, ó gbọ́dọ̀ ga sókè tàbí kó bá bearish yẹn dọ́gba tàbí kó ga ju bearish yẹn lọ. Formation candlestick mẹ́tẹ̀ẹ̀ta yìí òun là ń pè ní morning star, morning star. Tí a bá dẹ̀ ti rí candlestick yìí níbi support level bí tí a ti fẹ́ buy àbí area bí kan tí a ti ń rò pé decision ta fẹ́ take nípa fẹ́ rà, ta wá rí candlestick yìí tó form, a ò nílò láti tún máa ro mini méjì, a fẹ́ buy nígbà tí candlestick ẹlẹ́kẹta yìí form. Ẹlẹ́kẹta yìí ló ṣẹ̀ṣẹ̀ sum up mẹ́tẹ̀ẹ̀ta pé òkè o mẹ́tẹ̀ẹ̀ta yìí o morning star ni. Ẹlẹ́kẹta yìí gbọ́dọ̀ fọ́ọ̀mù tán, kò ń ṣe pé bóyá ó wà ní process tó ń fọ́ọ̀mù lọ́wọ́. Ó gbọ́dọ̀ fọ́ọ̀mù tán kó tó di pé a trade. Tó bá ti fọ́ọ̀mù tán la lè sọ pé bóyá morning star ni. Tá bá dẹ̀ ti trade ń bí nígbà tó form a enter fún buy, stop loss wa máa wà nísàlẹ̀. Tá bá ti ń buy ìsàlẹ̀ ní stop loss wa máa wà. Candlestick yìí à ń pè ní morning star. Ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ míì tí a tún lè fi ní morning star. Màá ya bí oríṣi mẹ́ta àbí mẹ́rin fún wa. Àpẹẹrẹ àkọ́kọ́ lélẹ̀. Àpẹẹrẹ ìkejì bearish náà ló máa kọ́kọ́ wà ńbẹ̀. Bearish, so ká sọ pé lè jẹ́ bóyá bí bearish engulfing tí wicks ẹ̀ ò pọ̀. Ó ní wicks lókè, ó ní wicks nísàlẹ̀. Bearish engulfing, ní àárín yìí a wá ní bullish candlestick. Àpẹẹrẹ àkọ́kọ́ tí mo fi ṣe fún wa yẹn a ní bearish, bíbá yìí sìn a wá ní bullish candlestick. Ṣẹ́rí bullish candlestick yìí ó lè jẹ́ hammer, ó lè jẹ́ hammer. Kí candlestick ẹlẹ́ẹ̀kẹta ẹ mọ̀ pé ibi tóun máa ti open lélẹ̀ báyẹn torí lè close ń bì, kóun wá close báyìí. Ṣẹ́rí formation candlestick yìí náà, this is still morning star, still morning star.
eléyìí náà sọ fún wa wípé a lè buy nígbà tí a bá ti rí candlestick ẹlẹ́kẹta yìí a mọ̀ pé buy lélẹ̀ nínú market a máa buy stop loss wa máa wà nísàlẹ̀ stop loss ẹ mọ̀ pé a ti ṣe candlestick tó jẹ́ hammer tí mo sọ fún wa pé òkè tá a bá rí hammer náà a lè take a trade decision ṣùgbọ́n nígbà tí a rí hammer yìí ká sọ pé bóyá a ti trade. Yes sir. Yes sir. Mo fẹ́ béèrè ìbéèrè kan o. Ok béèrè ká tó bullish candlestick méjèèjì tẹ yà yìí ra marabuzo méjèèjì ṣé dandan ni pé kó jẹ́ marabuzo ni. rárá o kò ṣe dandan kó jẹ́ marabuzo o. Ok. ẹ jẹ́ ká fi wicks sídìí eléyìí kò ṣe dandan kó jẹ́ marabuzo. So ẹ mọ̀ pé a ti kọ́ nípa hammer a sọ fún wa pé hammer candlestick a lè fi buy bóyá a rí hammer yìí a buy ṣùgbọ́n ẹlòmíì ó wá ṣẹ̀ṣẹ̀ wọnú market hammer yìí ti form àti ní candlestick míì tó ń form lọ́wọ́ tẹ́ pé kò wá fẹ́ wọnú trade yẹn mọ́ ó rò pé jẹ́ kí n ní sùúrù kí n wo nǹkan tí candlestick tún ṣì ń sọ candlestick eléyìí tún wá form eléyìí wá sọ fún mi pé ó sì lè wọnú trade náà lórí concept candlestick oní mẹ́ta èèyàn kan ti lo ní candlestick ẹyọ kan ìyẹn hammer ó ti fi wọnú trade ẹlòmíì wá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀ ìgbà morning star náà sì lélẹ̀ tẹ́lẹ̀ sì ń sọ fún mi pé buy òun náà wọlé ti TMB ó wọlé buy ṣáyà àlàyé mi ṣé ó yé wa. bẹ́ẹ̀. Alright. So morning star candlestick a máa kọ́kọ́ ní bearish lálàkọ́kọ́ a máa ní candlestick láàrin candlestick tó wà láàrin yìí ó lè jẹ́ bullish ó dẹ̀ lè jẹ́ bearish àmọ́ candlestick tó jẹ́ ẹlẹ́kẹta òun máa jẹ́ bullish ibi tí a fẹ́ fi attention wa sí òun ni candlestick àkọ́kọ́ yìí àti candlestick ìkẹta àkọ́kọ́ yìí gbọ́dọ̀ jẹ́ bearish ìkẹta ó gbọ́dọ̀ jẹ́ bullish èyí tó wà láàrin ó lè jẹ́ bullish ó dẹ̀ lè jẹ́ bearish ó lè jẹ́ bullish tàbí kó jẹ́ bearish ìyẹn ní candlestick tó wà láàrin ṣùgbọ́n èyí tó wà lákọ̀ọ́kọ́ bearish ló máa jẹ́ eléyìí tó wà níkẹta bullish òun ló máa jẹ́ formation yìí à ń pè ní morning star tí a bá ti rí a fẹ́ enter buy trade la fẹ́ enter tá a bá ti rí candlestick yìí buy trade. ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ mi kó jẹ́ mẹ́ta so bearish ẹ jẹ́ kí a ṣe kó jẹ́ bí bearish ok ẹ ká fa wicks ẹ̀ sókè torí a lè ní kí market fún wa báyìí kó ní wicks ẹ̀ lókè báyìí ká ní bullish candlestick kí bullish candlestick yẹn wá jẹ́ bí shooting star ó lè jẹ́ shooting star then candlestick tó fẹ́ fọ́ọ̀mù next á jẹ́ bullish ok ká sọ pé lè wá ní wicks nísàlẹ̀ báyìí kò ní lókè ṣẹ́rí formation yìí náà morning star formation náà sì ní formation yìí àkọ́kọ́ yìí náà morning star eléyìí morning star eléyìí náà morning star ẹ rí pé oríṣiríṣi ọ̀nà mẹ́ta ni mo fi yà fún wa tí market lè fi present ẹ̀ so bí mo ṣe wá ya ọ̀nà mẹ́ta fún wa yìí ìgbà táwa bá wá ń trade a lè má wà ní bí mo ṣe yà fún wa kí market fún wa ní another presentation ṣùgbọ́n torí pé a ti mọ nǹkan tí ó rọ̀ mọ́ morning star a máa lè sọ pé morning star formation òun ni candlestick yìí present àkókò lélẹ̀ fún mi láti buy ṣóyè wa ẹ jẹ́ ká tẹ̀síwájú so tá a bá ti rí eléyìí buy we are buying
so ìdàkejì ẹ̀ tó jẹ́ fún titi sell òun là ń pè ní evening star evening star evening star eléyìí a fẹ́ lọ wò ní òkè torí I expect pé evening star yìí ó fẹ́ drop market wá sísàlẹ̀ so àkọ́kọ́ a máa kọ́kọ́ ní bullish candlestick bullish candlestick bákan náà candlestick tó wà ní àárín òun náà lè jẹ́ bullish ó dẹ̀ lè jẹ́ bearish kódà lè ní gan báyìí gan tẹ́ pé ó gap down tó gap down báyìí then the next thing tí a fẹ́ rí bearish candlestick bearish candlestick formation yìí à ń pè ní evening star tí a bá ti rí third candlestick yìí tó ti close ní bearish a fẹ́ sell àkókò nìyẹn fún wa láti sell tá a bá ti ń sell stop loss wa máa wà lókè à ń expect wípé kí market yìí máa drop lọ sísàlẹ̀ nígbà tí a bá ti ní evening star a expect kí market máa lọ sísàlẹ̀ tí a bá ti ní evening star ẹ jẹ́ kí n tún fi àpẹẹrẹ mìíràn wá so bullish la máa kọ́kọ́ ní tó bá ti jẹ́ evening tó bá ti jẹ́ morning star máa kọ́kọ́ ní bearish so eléyìí náà a lè ní kó jẹ́ marabuzzo candlestick so títí àárín yìí náà ó lè jẹ́ bearish ó lè jẹ́ bearish yẹ ó lè jẹ́ inverse hammer ó lè jẹ́ inverse hammer then next a fẹ́ ní bearish candlestick bearish candlestick yìí ó lè ní wíìsì kó gùn sókè báyìí morning star formation òun sì lélẹ̀ evening star tá bá rí eléyìí náà a fẹ́ sell tá bá rí eléyìí a fẹ́ sell òun ni candlestick yìí ń sọ fún wa candlestick yìí rẹ̀kẹ̀rẹ̀ ó wà ní ara àwọn candlestick tó jẹ́ pé wọ́n wà powerful gan nínú markets a fẹ́ rí eléyìí níbi resistance a fẹ́ rí ní òkè níbi tí a ti rò pé òkè ibi tó wà yìí o market yìí ó máa drop wá sísàlẹ̀ a máa sì dé concept support àti resistance a fẹ́ rí eléyìí ní resistance ní òkè àwa fẹ́ kó wá fẹ́ máa fọ́ọ̀lù sísàlẹ̀ a fẹ́ rí morning star a fẹ́ rí ní support ìsàlẹ̀ láti fẹ́ rí eléyìí a fẹ́ rí ní support láti ṣe kíni láti máa lọ sókè so eléyìí ni morning star àti evening star ṣé a ní ìbéèrè kó tó di pé a lọ sí ojú chart láti lọ wá àpẹẹrẹ ṣé a ní ìbéèrè Mr. Saheed, Mr. Michael, Mrs. Hikmat, Kodirishi, Mrs. Olakemi. Any ìbéèrè? Rárá. Okay, Mrs. Adekunbi, Mrs. Folakemi, ṣé a ní ìbéèrè?